Hi everyone, welcome to my channel. Tún sọ̀rọ̀ kan wọ́n ní pé Ifá ti wà tipẹ́ kó tó di pé àwọn ẹ̀sìn tó dé wọ́n ní báwo wá ní Ifá ṣe máa wá make reference sí kìrìsìtẹ́nì àbí mùsùlùmí sà. ẹ ṣe ó ní ẹ tó béèrè máa pé o ní tí mo mọ jẹ ẹlẹgbẹdẹ èmi mọ̀ ń pa ẹ̀ bàbá yẹn túmọ̀ ẹ̀ dáadáa torí pé orí ẹ̀sìn lèmi joyè lé lórí èmi ò lọ́nà mi jùfà lọ ẹ jẹ́ ńlá yẹn yẹn kí ìwà tó ṣẹ̀ nífà ti wà ẹgbọ́n mi yé kò ó ṣọwọ́ mi là gọ́gọ́gọ́ nífà dé sí ọwọ́ Olódùmarè gọ́gọ́ nífà wà torí Olódùmarè gọ́gọ́ nífà Ọlọ́run Olódùmarè lọ́ba tí ń jẹ́ Ifá bí wọ́n bá kọ́ tì mí pé kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ lọ sínú ìrìnàjò yìí kó tó máa pèèyàn ní ìyá Èkó ó ti dé kò rí a lè bímọ láàárọ̀ ọjọ́ ká dẹ̀ máa pè ní ìyá Èkó kò possible àtúwọ́ lè bímọ láàárọ̀ ọjọ́ ká tún pè ní ìyá Èkó on one condition tó máa bí ni pé bóyá ìyá Èkó kan ti gbélé kò títí tó wá dàgbà tá a wá bí tọmọ yẹn tí ìyá ẹ wá kú àwa bímọ kan lé wá jọ ìyá Èkó yẹn gan-an kí ló tó mọ ìjọ ìyá Èkó báyìí ìyá Èkó bọ̀ ìyá Èkó bọ̀ látara abẹ yóò wá di ìyá Èkó kó ṣe lọ́jọ́ súnmọ́ láàpẹ ní ìyá Èkó ó dé wọ̀. mo lè gbẹ́ dáadáa fún di eléyìí ẹni tí ò bá ṣẹ́ gítà rí kò lè di bàbá onígi tàbí ìyá onígi ẹni tí ò bá ta gàrí rí ò lè dìyà ń gàrí ẹni tí ò dirun rí ò lè dìyà ń dìrí ẹgbẹ́ bẹ́ẹ̀ rí ìyẹn fi hàn pé ọlọ́run nígbà tó dá ọ̀run ló jọba lọ́run la fi ń pè ní olú ọ̀run ọ̀fọ̀run kí ló kọ́ rẹ̀ kó tó máa jó olú ọ̀run ọ̀fọ̀run. ẹ wà pẹ̀lú mi gbogbo ọmọ kóòtù ojíire ẹ jẹ́ kí yẹ̀yìn ó là ẹ ṣí lọ́pọlọ ẹ má sùn tiyètiyè mọ́ kí èèyàn tó máa jẹ́ ọlọ́run nígbà tó parí iṣẹ́ ẹ̀ tó dá ọ̀run tá a fi jẹ olú lórí ọ̀run olú ọ̀run ọ̀fọ̀run ni ọlọ́run o olú ọ̀run ọ̀fọ̀run lápè ní ọlọ́run ọba olú ayé ọba olú ọ̀run. now àwọn wo lọ́lọ́run wá ń pè ẹ wá ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa àwọn wo ẹ wá ẹ jẹ́ ká ṣe this ẹ wá ẹ jẹ́ ká ṣe das ẹ wá ẹ jẹ́ ká ṣe léyìí ẹ wá ẹ jẹ́ ká ṣe tọ̀hún àwọn olóńbá sọ̀rọ̀ so àwọn kan ní ìgbìmọ̀ ọlọ́run tọ́jọ́ ṣe gbogbo eléyìí àwọn ìgbìmọ̀ yìí náà lọ́wọ́ àgírí pé ó yẹ kó jọba lórí àwọn tó ń fi jọba lórí wọn so ọlọ́run nìkan ṣoṣo kọ́ ni ó ní ayé ṣùgbọ́n òun lọ́ba lórí gbogbo ẹ̀ àwọn tọ́jọ́ dá àwọn ọmọ wọn àmọ́ ìgbìmọ̀ rẹ̀ ṣùgbọ́n nínú àwọn tọ́jọ́ ṣiṣẹ́ ní Àjàgùnmàlẹ́wà olúwo lóde ọ̀run olú lórí awo lọ́run lòun olú lórí awo lọ́run ẹgbẹ́ ní olúwo olú tó ti wo lọ́run lòun olórí awo ni. now lẹ́yìn tó ti wá jólúwọ́ ọ̀run Ọ̀rúnmìlà ṣẹ̀ṣẹ̀ wá táyé ṣe lẹ́yìn táyé ti ń lọ táyé dàrú tó fọ́ bí gbá Olódùmarè wá kó agbára tiẹ̀ ó wá kó lé Ọ̀rúnmìlà lọ́wọ́ ìyẹn ní Ifá ike Ifá ní kìí ṣe fà so tí Ọ̀rúnmìlà bá wá dé tó ní agbára yìí o Olódùmarè ló fowó kí ló kọ́ rẹ̀ oníkàbà pè ní ike Ifá tàbí fáyìn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí kan bẹ́ẹ̀ jókòó yìí tẹ́ bá dẹ́kọ̀ tẹ́ni Fálékè ló fún mi ní ìrọ̀fá yìí o kí lá bá pè é bá pè ní igi Fálékè igi tí mo gbà lọ Fálékè tàbí Fálékè so tó Olódùmarè tó Ọ̀rúnmìlà bá délé ayé tó sọ fún wa pé ike Ifá lélẹ́yìí o tó ń gbà wá o látọ̀run o ike tó ń gbà lọ́wọ́ Ifá ike tó ń gbà lọ́wọ́ Ifá ta ni Ifá Ọlọ́run Olódùmarè ni Ifá kí ṣòwò àbùkù ní tí gbàgbọ́ àwọn amúdálà wa sọ fún yẹn ike tó gbà lọ́wọ́ Ifá làwọn sọ di Ifá lè ń tà ń bọ̀ ẹgbọ́n mi irin tá a gbà lọ́wọ́ Ògún lásọ di Ògún lè ń tà ń bọ̀ òkò tá a gbà lọ́wọ́ Ṣàngó lásọ di Ṣàngó lè ń tà ń bọ̀ ẹ̀dùn tá a gbà lọ́wọ́ Ọya lásọ di Ọya lè ń tà ń bọ̀ náà àwọn ṣolódò náà kì í ṣe Ọya gọ́gọ́ náà tó ti yé dáadáa kò ń ṣe Ọya àmì ọfà tá a gbà lọ́wọ́ Balógun ayé làwọn ń bọ léde tá a pè ní
ọbalúayé kọ́ ọbalúayé ló ní. So ike tá à ń bọ́ dàgbé ní ike ifá kọ́ ní ifá, ọlọ́run ní ifá, ẹni tó ní kí yẹn ní ifá. So ti yẹ yín nígbà tó mílà dẹ́ẹ̀dẹ́ lára mílà òpèrè ẹ̀ nífá ó ní òun mílà bàbá fá abẹ́kọ̀ọ́ bàbá onífá ni òun kọ́ nífá. So fún díẹ̀ yìí ọlọ́run olódùmarè ní ifá. mo lè balẹ̀ mi yé dáadáa bẹ́ẹ̀ ọlọ́run olódùmarè ní ifá. tó bá wá rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹni yẹn wá béèrè ṣé gbọ́ mi dáadáa ẹja wa gbé yẹ̀wò báyìí. ifá tá a wá sọ nípa rẹ̀ yìí òun lolódùmarè fi dá gbogbo ayé o. so ó ti wà lóòótọ́ tipẹ́tipẹ́ kó òyìnbó tó dé ká tó gbóòórùn òyìnbó ṣé gbọ́ mi yé ká tó gbóòórùn gbogbo nǹkan. ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo sọ kọ̀ọ̀kan fún yín lẹ́ẹ̀kan wípé irun àwọn aláforúkọ mùsùlùmí pélé ni o. tábà tó bí lápẹ́já máa lọ ṣẹ̀sìn Islam ifá ò sọ bẹ́ẹ̀. orí àpèrè ni mo wà yìí mi ń purọ́. ifá ò mọ ẹ̀sìn tí ń jẹ́ Islam láyé, ifá ò mọ ẹ̀sìn tí ń jẹ́ kìrìsìtẹ́nì láyé, ṣùgbọ́n ifá mọ nǹkan tó ń jẹ́ irun. ifá mọ nǹkan tó ń jẹ́ irun. lẹ́nu ilẹ̀ wa mọ̀ mo sọ pé lẹ́ẹ̀kan pé bí èmi máa jẹ́ ká sọ kọ́mí tó yẹ ká sọ. èmi máa wá fi irun hàn yín kẹ́ wá gbé yẹ̀wò kẹ́ wá wò kọ́ tó ṣọ̀tì ń bẹ̀. ẹ gbọ́ mi lẹ́nìí tó bá fẹ́ kí olóòṣà á ní mo wá rí o wọ́n ti yọ ẹrú kúrò lẹ́yìn ẹ̀. bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ wọ́n ti yọ ẹrú kúrò lẹ́yìn ẹ̀. sọ fẹ́ kí awo àti àwọn káwo wọ́n ti yọ nẹ́wúrẹ́ kúrò lẹ́yìn ẹ̀. wọ́n ti ṣọ́ọ̀tì ẹ̀. ṣe ilé ẹ̀kọ́ pàdé awo kan ní nẹ́wúrẹ́ kó o sọ pé àwọn káwo. ó yẹ ká gbé lọ ká pàdé kápá nẹ́wúrẹ́ kó sọ pé àwọn káwo nẹ́wúrẹ́ kó sọ pé àwọn káwo nẹ́wúrẹ́ kó máa dá lóhùn pé àwọn káwo. ṣe ilé ẹ̀kọ́ pàdé lóṣà ká sọ pé ẹrú wárí o kó sọ pé ẹrú wárí malẹ̀. tóbi dípẹ́ àwa gbọ́ àwa tọ́ àwa jẹ́ àwa mú kó ṣe bẹ́ẹ̀ ilé ẹ̀kọ́ ṣe rí àwọn kọ̀ọ̀kan wà tá ṣọ́ọ̀tì kúrò ní ẹ̀yìn gbogbo ẹ̀. ẹ̀dẹ̀ irun rèé o ẹ lọ wá jáde kémi sì ju ẹ fún yín. ifá ní kúndú sókúndú òjíṣẹ́ ọlọ́run ògùn ẹṣí èrò ọ̀run orin lẹ́ẹ̀lẹ̀ dámúládẹ́ǹdẹ̀ tí mẹ́nu sí àwọn àjẹ́ tán irun mọ̀lẹ̀ ẹ máa gbọ́ ìgbà mọ̀lẹ̀ ẹ máa gbọ́ ọ̀tàlélúgba mọ̀lẹ̀ ẹ máa gbọ́ béèyàn bá torí mi ṣògùngùn burúkú kó fi para rẹ̀. irun mọ̀lẹ̀ ní irun wọ́n ṣọ̀tì mọ̀lẹ̀ kó lẹ́yìn ẹ̀ ni ẹja lọ kí irun mọ̀lẹ̀ ká lọ kí irun mọ̀lẹ̀. ká lọ kí irun mọ̀lẹ̀ ìlà ṣọ́ọ̀tì kúrò tó di ẹja lọ kírun irun mọ̀lẹ̀ làwọn gbọ́ lẹ́nu fáwọn adìyẹ rí pé bó ṣe ń kírun mọ̀lẹ̀ làwọn ṣe ń kí tó àwọn kírun mọ̀lẹ̀ nínú ìjọ wa o bá a ṣe ń kírun mọ̀lẹ̀ lọ́ ṣe ń kírun torí pé tó bá fẹ́ kírun mọ̀lẹ̀ ibà ní káwẹ̀ wọ wa ìtóní káwẹ̀ ẹsẹ̀ wa ìtóní káwẹ̀ yín wa kó mọ́ káwẹ̀ gbogbo ara wa kó mọ́ nìngín adéhàfó Ọ̀rúnmìlà ìfànlọ yòǹbó fún ìfànlọ foríbalẹ̀ fún Olódùmarè ọba wọn ní kó rúbọ jẹ́ àwa foríbalẹ̀ agbárí owó àwa foríbalẹ̀ agbárí ajé àwa foríbalẹ̀ agbárí gbogbo wálé wa. tó bá dẹ̀ fẹ́ kírun ní mọ́ṣáláṣí lé ní wọ́n á ṣàlùwàlá wọ́n á wẹ̀wọ́ wọ́n á wẹsẹ̀ wọ́n á wẹ̀yí abẹ́ẹ̀kọ́ èyí wọ́n á wẹ̀ra wọ́n á mọ́. torí àyíkọ́ wọn máa fomi sórí tẹ́ bá sì ti wẹ orí ó ti wẹ ọgbà ara. so ìyẹn ní gbàgbọ́ àwọn sọ fún wa pé irun mọ̀lẹ̀ làwọn ń kí torí bá a ṣe ń kí irun mọ̀lẹ̀ nìyẹn. so tí bàbá wa sọ fún ìpínlẹ̀ Lágbájá lọ máa kírun ó mọ̀ pé ẹ̀yà tó bá máa ṣe yẹn ó máa rí ní ẹ̀yà nǹkan tí mùsùlùmí ń ṣe. mo lè gbọ́dọ̀ mi yé gbogbo wa ká gbọ́ dáadáa lágbọ̀ọ́yé ká má ṣì mí gbọ́ ní yàrá èrò kíkí lèmi sọ yẹn
irun mọlẹ̀ lífà pè fún wa àwa làwa ṣọ́ọ̀tì ẹ̀ pé ẹ lè máa kírun nígbà tí a ti mọ̀ pé kì í ṣe irun mọlẹ̀ làwọn ń kí mọ́ irun làwọn pè àwọn ò mọ irun mọlẹ̀ rí làwọn ò ṣe lè sọ fún yàn pé kó lọ kírun mọ́ o a jẹ́ pé irun táwa rò pé wọ́n ń kí ti yàtọ̀ sí èyí tí wọ́n ń kínu ṣẹtírì títí bá fi ń darí èèyàn gba ọ̀dọ̀ wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa rò pé irun mọlẹ̀ ni wọ́n ń kí tẹ́gbẹ́ bí irun mọlẹ̀ ṣe ń fọ́ ṣe ń forí balẹ̀ kí irun mọlẹ̀ náà lọ ṣe ń forí balẹ̀ níbẹ̀ á pé èjì ogbè orí mi rèé o àgbà mẹ́rìndínlógún náà la máa kí àwa náà dẹ̀ ká a rí pé nínú yàrá ifá kíkì 17 ní forí balẹ̀ tó tó bá kí èjì ogbè wọ́n á kí dófù méjì 16 nìyẹn wọ́n wá kí ọ̀ṣẹ́ òtúrá 17 nìyẹn tẹ́ bá dẹ̀ wọ́n tún lẹ́yìn yẹn a tún máa ń kí àwọn àgbààgbà mẹ́rin kan bíi a máa kí egungun rọ́kọ̀ ara ìrúwà ìgbára orí ẹ̀dá ńbẹ̀ a máa kí wọn so àwọn yẹn náà jẹ́ kíkí lọ́tọ̀ kì í ṣe gbogbo gbà tẹ́ bá wá wo ìran mùsùlùmí lẹ́ni náà ẹ bá lọ pín gbogbo ìran ọmọ yẹn gé kéékèèké mákàtí márùn yẹn 17 ni mo kà sí àwọn náà sì tún wá ní ẹsẹ̀ àìrùn míì tó tún kí lọ́tọ̀ tó sí lára mẹ́tàdínlógún yẹn ìyẹn làwọn arò tàbí o pé irun mọlẹ̀ làwọn lẹ́yìn ń kí o dájú nǹkan kan náà lájọ ń ṣe lára àwọn tọgbẹ̀rì tífà ló ń bọ̀ lóde yẹn tá a fi fàyè gbà wọ́n tá a fi jọ ń ṣe pọ̀ tá a rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá wa táwa náà tó máa dábàá fún yàn tó máa ní kó lọ bẹ̀ kó lọ máa kírun tí ọ̀rọ̀ ẹ̀ bá ti jẹ mọ́ pé ọmọ ọrùn mọlẹ̀ lélẹ́yìí torí àwọn ọmọ ọrùn mọlẹ̀ wọ́n ní gbogbo oṣù ọgbà kí sọmọ ọrùn mọlẹ̀ kátàkà lẹ́nu sọmọ ọrùn mọlẹ̀ ń bẹ ọmọ gbà mọlẹ̀ ń bẹ ọmọ tàlélúgba mọlẹ̀ wà ọmọ kànlénírinwó mọlẹ̀ wà. sọtí yẹ bẹ́ẹ̀ ìdí nìyí o táwa fi gbàgbọ́ pé irun mọlẹ̀ ni wọ́n ń kí nígbà tó wá láwọn ò kí irun mọlẹ̀ mọ́ tó dẹ̀ pé irun làwọn ń ké tí wọ́n ìyẹn ló fi rújú tó dẹ̀ jọra wọn kò sí wàhálà ẹja máa ṣe tiwa lọ́dọ̀ tiwa káwọn máa kí irun mọlẹ̀ tiwa káwọn máa kí irun tiwọn a dẹ̀ ti pín àwọn tí ń kí irun tiwọn àwa ti ń kí irun mọlẹ̀ tiwa tẹ́ bá wo sáfìsì wá sí a lè má kí irun mọlẹ̀ lójúmọ́ aago 11 la máa ń kí irun mọlẹ̀ ní ètò ìjọta gbé dání aago 11 lọmọ irun mọlẹ̀ láǹfààní àti kí irun mọlẹ̀ tẹ́ bá dẹ̀ bí mílẹ̀ ìgbé kí ni tó mọ̀ gbé òforíbalẹ̀ màá tó sọ fún yàn tó wọ́n fi pè ní wákàtí 5 nílẹ̀ Yorùbá tó bá ti forí balẹ̀ oníkáyé rẹ̀ ogún nìyẹn ìforíbalẹ̀ ní pé káyé ẹni ogún ìfọwọ́balẹ̀ tó bá ti forí balẹ̀ wàá fọwọ́ balẹ̀ wàá fọkàn balẹ̀ ìfàyàbalẹ̀ ní jẹ́ kákàn mi ó balẹ̀ ìfọwọ́balẹ̀ ní kí n lálàáfíà ìforúkún yìí balẹ̀ ní kí n lẹ́mìí gígùn tó ẹsẹ̀ méjì yìí fi balẹ̀ ìfi ẹsẹ̀ méjì balẹ̀ ní kí n lánìí pé eré mi dọ̀ pé mùsùlùmí máa kírun ọwọ́ ò ní délẹ̀ orí ò ní délẹ̀ irúnkún ò ní délẹ̀ tó yí ò ní délẹ̀ àyà ni mi ò mọ̀ bóyá fi ń balẹ̀ mọ́. ẹgbọ́n mi yé wọ́n dẹ̀ ń fa ìdí àfi balẹ̀ náà wọ́n á dọ̀bálẹ̀ mọ́ṣáláṣí náà ń gbàdúrà ṣé ní wọ́n á dọ̀bálẹ̀ mọ́ṣáláṣí ẹ̀yọ̀ ní kọlẹ̀ àìdíà náà ni wọ́n fi ń gbé pé ṣùgbọ́n lọ́dọ̀ tàwa ńlẹ̀ Yorùbá ọmọ máa nà fẹ́lẹ́fẹ́lẹ́ ni máa kí bàbá ẹ̀ tó bá tó wá kí bàbá ẹ̀ ó béèrè àlùbáríkà nìyẹn ọmọ tó fọwọ́ dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀ pé kóun lálàáfíà ètò fẹ́ kúnlẹ̀ fún bàbá ẹ̀ sọ pé kóun lẹ́mìí gígùn ètò fẹsẹ̀ kanlẹ̀ fún bàbá ẹ̀ sọ pé kóun lánìí pé èrè láyé tó bá forí kanlẹ̀ fún fáláyé rẹ̀ tó lè gún ayé rẹ̀ ò lè gún tó bá dọ́dọ̀ fa Ifá ní ó sọ ohun tí wàá ṣe fún ẹ káyé rẹ̀ ó tó lè gún ọkàn rẹ̀ ò lè balẹ̀ tó bá dọ́dọ̀ fa ní ọmọ tó pé Ifá orí mi rèé o àyà mi rèé méjì tí Ifá nìyẹn tó gbà ní kíkí ilé Ifá kíkí ilé Ifá wàá forí kanlẹ̀ wàá fàyà kanlẹ̀ Ifá orí mi rèé o àyà mi rèé wá lórí ìràgbó àyàrá kí dàtísáyé ìràgbó ọkàn rẹ̀ á balẹ̀ tí ilé Ifá nù kò yàtọ̀ tó gbogbo ẹ̀ ló ní kíkí lọ́tọ̀ọ̀tọ̀ nílé òòṣà wọn ò bí olóòṣà dákó kí ọkọ bá nà ọ́ sọ́jú báyìí wọ́n ti bìdà á nà ọ́ sọ́jú wá fọwọ́ lé lórí wọ́n sọ pé alálàáfíà nù o torí àlàáfíà làwọn lọ lóòṣà ẹni bẹ́ẹ̀ àlàáfíà làwọn lọ lóòṣà ṣùgbọ́n nílé irúnmọlẹ̀ alọ́jọ́sìn bẹ́ẹ̀ ni
ìyẹn nílé awo a lọ jọ́sìn bẹ́ẹ̀ ni so èèyàn ní lọ ṣe àwọn kọ́ bá dákúnlẹ̀ ẹgbẹ́ ọtí ìsìn lábẹ́ ọ̀rùn pé ó lọ láwọn lọ ṣe àwọn wọn ní dákúnlẹ̀ wàá forí ẹ̀kọ́ afẹsẹ̀ kúnlẹ̀ wàá fẹ́lẹ́ tẹ̀lé tó bá fẹ́ mi gígùn tó dẹ̀ fẹ́ kí ànípé eré tó ẹ lọ́wọ́ wà délé awo so kálukú ló ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ fún ìdí eléyìí babaláwo lè sọ wọ́n lè sọ ọ̀rọ̀ tó pọ̀ ẹgbọ́n mi yé wọ́n lè sọ ọ̀rọ̀ tó pọ̀ ní yàrá ohunkóhun nílé ayé wọ́n lè sọ ọ̀rọ̀ tó pọ̀ wọ́n lè darí èèyàn lọ sẹ́ni wí ẹ̀ ìyẹn ṣe pé pàtó òyìnbó dé la ṣẹ̀ṣẹ̀ ń darí ẹ̀ o kẹ́lẹ́ mọ̀ pé òyìnbó kọ́ la ṣẹ̀ṣẹ̀ darí ẹ̀ ó ti wà kó òyìnbó tó dé nǹkan tá a ní náà òyìnbó develop fún wa so mo dúró ní iná tí bí ibà tún kọ àyè wa o mo fà ilẹ̀ fún ilé ní dáadáa. ẹ ṣe bàbá ẹ jọ ẹni wọn tún sọ̀rọ̀ kan wọ́n ní pé Ifá ti wà tipẹ́ kó tó di pé àwọn ẹ̀sìn tó dé wọ́n ní báwo wá ní Ifá ṣe máa wá make reference sí Kristẹni àbí Mùsùlùmí sà. ẹ ṣe ó ní ẹni tó béèrè máa pé o ní tí mo mọ jẹ ẹlẹgbẹdẹ èmi mọ̀ ń pa ẹ̀ bàbá yẹn túmọ̀ ẹ̀ dáadáa torí pé orí ẹ̀sìn lèmi joyè lé lórí